orí yẹn o ọmọ ọdún Táyọ̀ ṣó ń gbọ́n tán wí wọ́n ní a ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa. orí bàbá wa o James Adékúnlé àríyàsí young boy tó fẹ́rù Síkírù mi kàlẹ́ àgbọ̀n bàbá tó bá ti ìbọn ṣọ̀run ẹ̀rẹ́. Lónìí 2nd of October ọjọ́ sátidé 2021 à ń bẹ níbìdó ìlúgun alárọ̀nà ń pé bí kàlí ọbẹ̀ sọ̀mí lọ́nu atán a máa kọjá atán àbí atán síwájú kálíbísọ̀ ọ̀gbẹ́sọ̀ ìlúgun náà ń pé bí. December tó kọjá làwa sọ̀nà báyìí December 24 àwa ṣerú eléyìí Síkírù láyìí òkú àná ni ọmọ ògúnṣílẹ̀ ìwọ náà òkú ọmọ ṣe ó ṣe gudugudu méje òun ya ìyá mẹ́fà bó o bá jayé má gbà bí ọdún mi kọ́ lùtì níjẹ̀bú Igbó ìlú Amsterdam ló wà abádùn oníwàsílẹ̀ ọkọ̀ táyì ìbátùn ó kárẹ̀ bí ọdún. mo lọ́lọ́run mi ó bàbá ó ṣe mo dúpẹ́ ọlọ́run mi ó bàbá ó ṣe bẹ̀rù bá dúpẹ́ òré àná àgbà wọn ńláńlá ọlọ́run ló ń jẹ méjì ó kọjá ọpẹ́. mo kára wájú ẹkú wájú. Calm down. Ìròyìn tó ń bọ̀ lẹ́yìn náà bá mi ká lọ. bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan ọpẹ́ ni mo mú wọlé. mọ́dé wọ̀nyí etí inú. torí tẹ́rú bá dúpẹ́ àgbà mi sí o àgbà mi sí Akande ẹ má jẹ́ kó lọ sókè jù.
bí wípé kò dùn ní kó ṣe máa dún. alájà gbèsè mọ́ òkè ẹ̀. wípé ilé ńlá ni òde sí ó bàbá o ilé ńlá ni òde sí. Nípa James Adékúnlé yẹn bọ̀. Ilé ńlá ni òde sí ó bàbá o ilé ńlá ni òde sí. Kò máa jọkun o bàbá kò máa jọkun o. Kò máa jọkun o bàbá kò máa jọkun o. Májọ̀kùn lóde kì í yá wọn, ó ti rántí ọmọ tó fi sílẹ̀ lọ. Àyàká síwájú. Àyà ti káyọ̀ lákòójà. Ẹ̀gbọ́n gbogbo yìí máa dùn. Mo bá dìrà ńlẹ̀ gbogbo ẹ̀ lóko lọ. Tí ẹ bàbá ńlá ti dá nígbà tó lọ bá bàtò bàjẹ́. Aṣíwájú ńlá ti dá nígbà tó lọ bá bàtò bàjẹ́. Ayọ̀ ńlá ti dá nígbà tó lọ bá bàtò bàjẹ́. Ìbáṣepọ̀ mi ńlá ti dá nígbà tó lọ bá bàtò bàjẹ́. Ilẹ̀ tó tayọ̀ yìí ṣe. Ẹsẹ̀ wo lọ tó tayọ̀ yìí ṣe? Ilẹ̀ tó tayọ̀ yìí ṣe. Ẹsẹ̀ wo lọ tó tayọ̀ yìí ṣe? Ẹsẹ̀ wo lọ tó tayọ̀ yìí ṣe? Tẹ̀bí ìfẹ́ tẹ̀bí àgbòmójì tẹ̀bí ìfẹ́ jọ ayọ̀ tẹ̀bí wúlò jọ èdè dáadáa yìí. Àdúgbò ìjà ò máa gbọ́dọ̀ wá já lórí ariwo akéwì òògùn nípa. Òkìkí òkì ìgbàyà lọ́nà. Ìgbàyà òmójì. Dáwí ariwo. Òkìkí òògùn ìgbàyà lẹ́kọ̀ọ́. Olúwa ṣẹ́jú àpò méjì o. Ọ̀tún láìdé. Láìdé balóòrùn. Àsìkò náà láì àìmọ̀ ara. Ilẹ̀ ọmọ àwọn tó ní Adébáyé o. Aláàjì Adébáyé o. Àsìkò náà láì yóò. Bàbá ẹlẹ́jà àpọ̀mọ̀ fún ẹ̀tọ́. Bàbá olóúnjẹ ẹja. Bàbá tí wá ní. Bàbá mi wá wọlé mara. Ọ̀nà òkúta fọ̀dí ọ̀la tó ṣe. Gíga làwọn gbọ́dọ̀. Balógun kọ́ lámì kọ́ ní ìwọ̀n náwó. Ó náwó aṣíwájú. Ọ̀rẹ́ mi Táyọ̀ lágbòójà. Àsìkò náà láì máa ò lè para. Àwọn bàbá olóúnjẹ ẹja ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe fáàmù àgbẹ̀ kọ́kọ́dún dé. Ẹ má lọ sọ́dọ̀ àsìkò náà láì. Ẹ bá ti dé níwò. Àwọn ìjọba shopping complex ibẹ̀ nílé iṣẹ́ wa. Wọ́n ń ta fígálìs ẹja kékeré tẹ́ bá fẹ́ sí. Balógun dòdò máa wọlé ẹ̀mọ́ra bá sọpẹ́. Ṣàpé ẹ bá àwọn ṣàpé. Láìdé Balógun dòdò náà. Èèyàn tèmi àkàndé sì kí wọ́ Láìdé. Láìdé wọ́n ti mọ ẹ̀tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ tó máa wú. Èèyàn ta sí fúnra láì. Tipẹ́tipẹ́ náà ti jọ ọ̀pọ̀ orí. Ẹ bára yìí ìṣọ̀rẹ́ pẹ́. Ọ̀rẹ́ ti kékeré. Ìgbà yí alálùmọ́lẹ̀ àmọ́tó. Àsìkò náà láì ọmọ táwọn jọbí. Láìdé Balógun àtọ̀túnba. Ọ̀túnba Táyọ̀ Lágbòójà láti kékeré. Láti ṣọ̀rẹ́ ẹ̀bọ̀ látàyà alálùmọ́lẹ̀ o. Lẹ́yìn náà fọ́ọ̀dì dírẹ́tọ̀. Tó bára mọ́tò láti ìlú èyí tó bá dé sí Nàìjíríà lọ́ra wọn Láìdé. Wọ́n á bá ẹgbẹ́ wọlé láìsí wàhálà láìsí fòyà. Wọ́n máa gbé wọnú ilé ẹni. Àtúnṣe gbogbo dúkì pátápátá. Ọ̀rọ̀ kọ́sọ̀ fún mọ́tò kò sí lára Láìdé. Àkàndé sì kí igi tó dádé àsìkò náà láàyè mi. Òyìnbó ẹlẹ́jà bàbá olóyè tuntun.
aṣíwájú jagunmọ́lú akílẹ̀ aṣíwájú jagunmọ́lú aṣíwájú wọ́n jọ tó àkọ́dé sí ìlú igi dédé aṣíwájú táyọ̀ láàbò dá òṣèré táyọ̀ níbi àwọn kan ń bú ẹ wọ́n bú ẹ níbi àwọn kan ń bú ẹ àwọn kan bẹ̀rẹ̀ yìí wọ́n fẹ́ tiẹ̀ wọ́n fẹ́ tiẹ̀ ò níbi àwọn kan ń bú ẹ wọ́n bú ẹ níbi àwọn kan ń bú ẹ àwọn kan bẹ̀rẹ̀ yìí wọ́n fẹ́ tiẹ̀ ibi ẹ̀dá àwọn ìṣòkè àwọn kan wà kan fẹ́ wà dénú ilé ayé lẹ́rìí yẹn ibi ẹ̀dá àwọn ìṣòkè àwọn kan wà kan fẹ́ wà dénú ilé ayé lẹ́rìí yẹn. Báṣe fara lè nìyàn ayé lódò báṣe fara lè nìyàn ayé lódò tó bá fara lè nìyàn wọ́n ò wulẹ̀ já ìṣòro mọ́ orí wọ́n ò wulẹ̀ já ìṣòro mọ́. Orí ìyàwó àlàbá tí mi bá kọ́ máa gba fáì àkọ́dé àdé mi kàbí ẹ máa yọdún sí wa. Àkọ́lẹ́kẹ̀lì bẹ́ẹ̀ kọ́ bá yẹ̀lẹ̀ ẹ̀dá òkúkúrẹ́ máa yọ òun ṣe. Orin èmi dábọ̀ orí bàbá mi, a ní kò ó ṣe ìmọ̀lẹ́bí. Ó ní mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó gángan. Ẹgbẹ́ náà fẹ́ lọ ọmọ èèyàn gbé. Àlàbá àwọn ìyọnu sí ẹ̀. Àjọṣẹ́jú oníkọ́ máa yọnu sí mi o. Ẹni máa yọnu sí ẹ̀. Ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba òun lẹ́wọ̀ máa rí. Àánú lórí gbàyà síwájú táyọ̀ rí. Àánú lórí gbàyà síwájú táyọ̀ rí. Dìsáínà tẹ́lẹ̀ nísẹ̀yìn ó wá di màmá aláṣọ síwájú táyọ̀ rí. Aṣọ ṣẹlẹ̀ wá ń ta síwájú táyọ̀ rí. Ayọ̀ bàbá àdìrí aṣíwájú mi táyọ̀ rí. Ayọ̀ bàbá àdìrí aṣíwájú mi táyọ̀. Aṣíwájú ó ní kílẹ̀ tí rí o ẹsẹ̀ tó bá ń bọ̀ bàbá kẹsẹ̀kẹsẹ̀. Kílẹ̀ tí rí o ẹ̀yìn ẹlẹ́bí kàṣàkàṣà ń bọ̀ bàbá kẹsẹ̀kẹsẹ̀. Sẹ́ríkì Adínì gbogbo mọ́lì kọ̀dítì lé ètòkò òun jẹ́ ọ̀rá ẹ̀ náà jẹ́. Àwọn méjèèjì wọ́n jọ ń joyè Báṣọ̀rọ̀ Òkè Alásọ̀sà ó gbẹdú gómì jẹ́. Aṣíwájú ló sọ bẹ́ẹ̀ ó ní ẹni bá ṣe yà ẹnu ẹ̀ áyà ó lẹ́ni bá ṣe yà ẹnu ẹ̀ áyà Aṣíwájú sọ fún ọkọ máa ṣe yẹ kó máa kí wọn o ọmọ mùsùlùmí ò gbọdọ̀ lórí adánilóró kò mọ̀ pẹ́ sọ̀rọ̀ gbọ̀ adé ìṣọwọ́ adánilóró kò mọ̀ pẹ́ sọ̀rọ̀ gbọ̀ adé gbogbo ìṣọwọ́ alá gbogbo ìṣọwọ́ alá ìyá ìdádógún kù sí ilẹ̀ o ìdádógún kù sí ilẹ̀ o. Aṣíwájú ó ń ṣòfò àná o bí ẹni ṣòfò wú òbí àkọ́dọ́. Àṣírí ẹ̀ òkú mi tú. Báyọ̀ èyí tó ṣe lónìí. Èrò láì ẹ̀ o oúnjẹ láì wá ẹ̀. Aṣíwájú èrò láì ẹ̀ oúnjẹ láì wá ẹ̀. Báyọ̀ ìwà ló yẹ ká lò. Ayé lé ìwà ló yẹ ká lò kíbikíbi bàbá aláwùjọ. Aṣíwájú ọmọlákọjá. Báyọ̀ aṣíwájú ọmọlákọjá. Ọmọlábá ọmọlákọjá. Ìlú Fúláwá yìí ọmọlákọjá. Àwọn aṣọ òkú àná wa ọmọlákọjá. Ló pa James Adékúnlé. Come
àkùrọ̀ òkun sówó àkọ́gbọ́. ìlú Adélájà. ẹlẹ́rù wọn máa wọlé wẹ́rẹ́. ìlú Adélájà. ọ̀kadì ẹ̀yìn wọn. àwọn bàbá bẹ́ẹ̀ ni ọkọ̀ ṣe sọ. àná adágbájá ní ìjà sí. ìjà sí ẹlẹ́lẹ́lẹ́ èèyàn tó dé. ọmọ kúkú ẹ̀ẹ́dẹ́gbà wọn bá kú. Adélájà yóò ṣe wọn. yóò lè rí sàfihàn àwọn ọmọ ìyẹ̀rú ọlọ́pàá máa jọ ọmọ láàárọ̀ mi. ìyẹ̀rú ọlọ́pàá máa jọ ọmọ láàárọ̀ mi. ọ̀rẹ́ ọmọ tìyẹ̀rú ọlọ́pàá máa jọ ọmọ láàárọ̀ mi. Kìnìún ẹ ti wá dé báyìí, ó ti ṣẹlẹ̀ báyìí ká máa gbọ́dọ̀ àwọn ọlọ́dẹ̀kùn. ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ló máa bá ná báyìí, kìnìún ẹ ti wá dé báyìí, ó ti dé báyìí, wàá lè fi sáfì ìrìyù ọmọ tán láàárọ̀ mi. ṣètọ́jú fún mi láyọ̀ láàárọ̀ mi. Ọ̀túnba délé, Ọ̀túnba tẹ́sán máa wọlé. àwọn boys wọ́n sì máa gbogbo tí wọ́n jí bọ́lá. àwọn bàbá wa méjì àgbàdo mi sí ọmọ àlejò ṣùgbọ́n rárá. àwọn ọmọ yìí wọ́n lọ́ máa jókòó sí wọn. àwọn táwọn dáàdì kan jó yìí. Ọ̀túnba lọ́dún tó alẹ́. Ọ̀túnba kọ́ ẹ̀sìn owó bá tó mú wá. Ọ̀túnba dẹ́kun tó ó kàrẹ́ gbẹ́gbẹ́. eléyìí ó wà kò ló sì mú wá ó sì máa mú lókìkí wá ọmọ bó ṣe ń lọ fún mi náà ó ti kẹ́kọ̀ọ́ ó ti yí kẹ́kọ̀ọ́ wá ọmọdé. bàbá mi tọ́jú bàbá mi yàgbá sí i. ẹ má jọ ọmọkùnrin ní mọ́sí Ọ̀túnba Desmond olúwa ṣẹ́gun máa wọlé ṣẹ́gẹ́ ṣẹ́gun máa wọlé ẹsẹ̀ máa wọlé máa àwọn ọmọ ọlọ́pẹ́ fẹ́ mú. ṣẹ́gẹ́ ṣíàmà tóbi dà ọmọ ọdún sọyà tóbi. ṣíàmà ẹ má ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n mi dà ṣùgbọ́n mi ọ̀rọ̀ ńlá ni mú wá bí ṣùgbọ́n mi ẹ má lọ mọ́kọ́ ní bàbá ayé lọ́jọ́ ayé má ti ìjò lọ́wọ́ báyìí ẹ má ti ìjò ẹjọ́ ti yín lọ́tọ̀. káàdì ẹ máa wọlé mọ́ra àgbà ẹ má fagolo pọ̀ mí lójú mi ò gbà ṣẹ́gun mi ò gbà ṣùgbọ́n mi ọba tó ti ẹlọ́tọ̀ ni ẹ má dọ̀ pọ̀ pọ̀ mọ́ra wọn Àjíbọ́lá káàdì ẹ máa wọlé mọ́ra àgbà. ẹ̀mẹ̀fẹ́ yìí jẹ́ kókó jẹ́ wọ́n ní ẹ̀mẹ̀fẹ́ yìí yẹn sì dáhùn jẹ́ ẹ̀mẹ̀fẹ́ yìí jẹ́ kókó jẹ́ ọmọ lè jẹ́ bàbá dábàá nínú wọn. ọlọ́run ẹ̀mí lúrú yìí ó ọmọ lè jẹ́ ọmọ sọ́kẹ́rì jọ bàbá mi nù ọmọ mi jọ bàbá mi nù lúrú ọmọ sọ́kẹ́rì ọmọ lè jẹ́ bàbá mi nù ọlọ́run ẹ̀mí lúrú.
ṣe wọ́n súnmà síwájú nìyí ìdíkẹ́ ti rẹ̀ bàbá tèmi ni. èèyàn tó ní gbowó ṣe wà sí wọn ìgbé. wọ́n lè pẹ́ rárá. síwájú nìyí ìdíkẹ́ ṣe wọ́n súnmà. ìbálá ọgbọ́n ọ̀rọ̀ pátá pápọ̀ ọwọ́ ẹ̀ ló wà jẹnẹrétọ̀ mi ó ṣe wà sí ìsìn. èèyàn ti inú olómúlé ọmọ ti ṣó sún ẹ̀yà ọ́. èèyàn sùn lẹ́lẹ́sílẹ̀ àkọ́rí. Fẹ́mi Lagos ẹ̀yin náà wá bí. ìbákọ́lé náwó olówó bàbá ṣùgbọ́n mi. oníṣìṣà mi dáadáa ní. tó ṣúọ̀ ṣìṣà mi tó ṣúọ̀. mọ́mì mi tó ṣúọ̀. ìbákọ́lé òwò àgbèrè. ìjìnlẹ̀ pápá oníwọ̀jọ́lẹ̀ àkànjáde o. ìbákọ́lé lúrú nínú máa ṣe bàjẹ́ lọ. lúrú máa jayé ẹ máa jayé ẹ. ìbákọ́lé ìlú máa jayé ẹ. ẹ̀kọ́ pé kóyìn máa dùn máa jayé ẹ. Ifá money yóò kírù ní ìwàjà. Ifá money yóò kírù ní ìwàjà. Alówó lé bí edúró bí ewúrẹ́, ìrè dàda ìgbà. Bí o bẹ̀rẹ̀ bí ewúrẹ́, ìrè dàda ìgbà. Ìpàdé kan tó àkóyè àgbà, àwọn ọ̀bẹ ìjọ báyìí. Ìfi àpá àmà ìdí àpá eléyìí owó ẹgbẹ́ ìhò àkóso àpò. Owó ojú spa. Owó ojú spa. Bọ̀bọ̀ yìí. Ó ti jáde tó máa jọ. Aláwọ̀ sí lórí ìrìnàyà Kọ́lá. Ẹ jọ̀ọ́ mà, kó tó di pé a mú gbogbo wa sí ìpamọ́, ǹjẹ́ ẹ ní àmọ̀ràn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tí ẹ lè sọ fún ẹ̀yin ọmọ bàbá wa Pa James? Àwọn ikú wọn tẹ̀lé omi ìṣàṣọ. Láì tẹ̀ jẹ́ nípa bàbá wa James gbogbo èèyàn kéèyàn máa lọ ọ̀la ilé